Èyí ni ètò Iri Owuro, níbi tí a ti ń yiri ọ̀rọ̀ Ọlọ́run wò láti lè dàgbà sókè nínú ẹ̀mí àti fún ìtọ́ni bí a ti ń jáde lọ lójoojúmọ́. Ìwé Bíbélì Àjùmọ tí a tẹ̀ jáde láti ọwọ́ àjọ ìwé mímọ́ Scripture Union Nigeria ni à ń lò. Bíbélì kíkà wa ní òwúrọ̀ yìí ni a ó rí nínú ìwé Jòhánù orí kejì ẹsẹ̀ ìkẹtàlá títí dé ìkẹẹ̀dọ́gbọ̀n. Ó kà báyìí: àjọ ìrékọjá àwọn Júù sì súnmọ́ etílé, Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù. Ó sì rí àwọn tí ń ta màlúù àti àgùntàn àti àdàbà àti àwọn onípàṣípàrọ̀ owó nínú tẹ́ḿpìlì wọ́n jókòó. Ó sì fi okùn tẹ́ẹ́rẹ́ ṣe pàṣán, ó sì lé gbogbo wọn jáde kúrò nínú tẹ́ḿpìlì, àti àgùntàn àti màlúù. Ó sì da owó àwọn onípàṣípàrọ̀ owó nù, ó sì ti tábìlì wọn ṣubú. Ó sì wí fún àwọn tí ń ta àdàbà pé, ẹ gbé nǹkan wọ̀nyí kúrò níhìn-ín, ẹ má ṣe sọ ilé bàbá mi di ilé ọjà títà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì rántí pé a ti kọ ọ́ pé, ìtara ilé rẹ jẹ mí run. Nígbà náà ni àwọn Júù dáhùn, wọ́n sì bi í pé, àmì wo ni ìwọ lè fi hàn wá tí ìwọ fi ń ṣe nǹkan wọ̀nyí? Jésù dáhùn, ó sì wí fún wọn pé, ẹ wó tẹ́ḿpìlì yìí palẹ̀, èmi ó sì tún un kọ́ ní ọjọ́ mẹ́ta. Nígbà náà ni àwọn Júù wí pé, ọdún 56 ni a fi kọ́ tẹ́ḿpìlì yìí, ìwọ ó wá sì tún kọ́ ọ ní ọjọ́ mẹ́ta? Ṣùgbọ́n òun sọ ti tẹ́ḿpìlì ara rẹ̀. Nítorí náà, nígbà tí ó jíǹde kúrò nínú òkú, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rántí pé ó ti sọ èyí fún wọn, wọ́n sì gba ìwé mímọ́ àti ọ̀rọ̀ tí Jésù sọ gbọ́. Nígbà tí ó sì wà ní Jerúsálẹ́mù ní àjọ ìrékọjá lákòókò àjọ náà, ọ̀pọ̀ ènìyàn gba orúkọ rẹ̀ gbọ́ nígbà tí wọ́n rí iṣẹ́ àmì tí ó ṣe. Ṣùgbọ́n Jésù kò gbé ara rẹ̀ lé wọn, nítorí tí ó mọ gbogbo ènìyàn. Òun kò sì nílò ẹ̀rí nípa ènìyàn, nítorí tí ó mọ ohun tí ń bẹ nínú ènìyàn. Orí ọ̀rọ̀: má ṣe sọ Ilé-Oluwa di ilé òwò. Àwọn tí wọ́n ń ta ọjà ní àyíká tẹ́ḿpìlì mú kí ó rọrùn fún àwọn tí ó wá láti ọ̀nà jíjìn fún ìrúbọ ní ìgbà ọdún lè ṣe bẹ́ẹ̀ láì ṣe pé wọ́n gbé ẹran wá láti ọ̀nà jíjìn. Ṣùgbọ́n èyí ti sọ ilé Ọlọ́run di ibi òwò, débi pé òwò yìí ni ohun tí àwọn kan wá ṣe, kì í ṣe láti sin Ọlọ́run. Oríṣiríṣi ìwà ìbàjẹ́ ni ó sì ń farahàn níbẹ̀. Lónìí, àwọn kan ti sọ ilé ìjọsìn tàbí ìpàgọ́ àjọ di ilé òwò. Kódà, àwọn kan ti sọ ẹ̀sìn gangan di okòwò. Inú Olúwa kò dùn sí èyí. Ibi tí ènìyàn ti ń pàdé Ọlọ́run láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, láti gbàdúrà àti láti darapọ̀ mọ́ ìjọsìn ní ilé Ọlọ́run. Àdúrà: bá àwọn tí wọ́n sọ iṣẹ́ rẹ di okòwò wí